Ikú ọdún òye kè tọ́jú ọmọ. Ikú ọdún òye ọmọ. Ìyá ọmọ nínà fọ́kà kí yín fọ́jà òbí o. Àṣeyí ṣàmọ́dún òye ọmọ. Ìyá mi dúpẹ́ Alice abúlé gíga dúdùnú títí dé jáde kó mú jójó. Ọdún àìkú tún ti dé ọjà rẹ̀ mọ́ dúpẹ́. Ọdún àlàáfíà ló wọlé dé ọjà rẹ̀ ẹkú wúrà tá wà tó jọjú. Àṣàkẹ́ òpin mo dédé alára gbà yí dáfẹ́ lẹ́pẹ̀sà. Àṣàkẹ́ akébí ẹ̀sùn ògbìn mo wá dé sí Ọlọ́run òkà àti lọ. Wọ́n ní akí ìyá Jùmọ̀kẹ́ yeye dú ní Ọ̀yọ́ lánì ìkẹ́ tí sọjọ́ òbí lò ní ìyá Tolú lọ́pẹ́. Grandma àti Wátayọ̀ aya bàbá wa Jídé abúlé gíga. Adúmáadán ta àwọ̀ eyín mẹ́nu kún. Ayé rẹ̀ ò ní dojúrú, orí rẹ̀ ò ní burú. Ọ̀rẹ́rẹ̀ ọmọ jẹ pẹ́pẹ́pẹ́. Ìdààmú ò ní dé bá ọlọ́nà kankan nígbà gbogbo lọ́jọ́ gbogbo níbi gbogbo. Láṣẹ Elédùmarè wọba okú ọjọ́ àbí òní. Wọ́n ní rántí ọjọ́ òní kẹ́ ẹ̀ káwọ́ lérí. Ìyá mi dúpẹ́ Alice abúlé gíga bá yín dúpẹ́ lọ́wọ́ Elédùmarè tó sọ yín fojú yín túrọ́dún. Ẹ mọ̀ pé orí ọ̀bẹ ńlá lẹ́yìn rí gbà lọ́dẹ Elédùmarè wọba kọ́dà ayé. Grandma àti Wátayọ̀ òwe ní àwọn wà nílé àwọn bàbá rẹ̀ kú ọdún. Ọmọ alẹ́ là á mọ̀lẹ́ ọmọ òwò ọkùnrin má gbósù ẹ̀tù ẹ̀wọ̀n máa lókè lẹ́yìn ọmọ adélé kan gbó. Ìyá mi dúpẹ́ ní ọmọ múlẹ̀ gbogbo ara ọmọ ọ̀sẹ̀ Èkìtì mọ́ gbóhùn wẹ̀lú mi. Èkìtì onífẹ́ràn kàbí iyán láìlẹ́ mo ní bí yán bá mọ bí ń tí bí ojú bí èkúrọ́ lọ́jà lọ́rẹ̀ èébẹ́kìtì ìjọmọ wa níyàn mẹ́kùn ẹ̀yìn lọ́mọ bá mẹ́kùn kí n bọ́ mẹ́wúrẹ́. Tani ò mọ̀ pé ojú ewúrẹ́ bá ní lẹ́rù ju tẹkùn lọ nílé yín. Ọmọ Èkìtì kẹjọ mọ́lọ́kè mẹ́rìndínlógún nìyí. Òkè kan wá bẹ́ẹ̀ níbẹ̀ wọ́n á jẹ èkúrò funfun. Ìyá mi dúpẹ́ mọ̀ bínú pé mo bọ́ ọ láyé mo pè wọ́n ló kọ́. Òkè kan wá bẹ́ẹ̀ níbẹ̀ wọ́n á jẹ owó wọn lé yín. Òkè kan sunkún ooru, òkè kan sunkún òtútù, ọkàn tó kùn lòdì wí àkúlẹ̀ ẹ̀bọ nílé yín. Ọmọ olókè mẹ́rìndínlógún ọmọ wa níyàn mẹ́kùn. Ọmọ òkè tí ká mọ́tò láyà mọ́ gbọ́dọ̀ wẹnu mi ọmọ àṣà pátá dowó níyìn. Ìyá Ọlájùmọ̀kẹ́ ọmọ àṣà pátá dọ́là. Ìyá Júnì ọmọ gbọ́dọ̀ wẹnu mi. Ìyá Ọláníkẹ́ ìyá Tolú lọ́pẹ́ ọmọ wa níyìn. Ọmọ wa níyàn mẹ́kùn. Ẹ mọ̀ pé ìmá tètè ìdí máa bọ́ba. Ìmá tètè ìdí máa bọ́ba rẹ̀ di àgbọn. Táwa lẹni tánẹ́ni tí ó bọ́ba dójú ogún nílé àwọn bàbá rẹ̀ tó bí ọlọ́mọ. Ó mọ̀ pé gbogbo òkè mẹ́rìndínlógún ọ̀hún ló ní ohun tí wọ́n fi ṣe. Ọmọ wa ọmọ ẹkùn wọn gbọ́ bí mo ti ń yálé àwọn bàbá rẹ̀ ọmọ aṣọ yẹ kó o tó sòrò ọmọ ọlọ́yẹ̀ mọ́yìn. Ìjọ ọyẹ́dùn wàrà òkun lẹ́yìn ìjọ ọyẹ́dùn wàrà ọ̀sà. Bí ìjọ ọyẹ́ bá dùn wàrà bí ìjọ ọyẹ́ bá dùn wàrà èpo lé àṣeyíṣà mọ́dún ọdún ayọ̀lẹ̀ sí i mọ́ ṣe. Ọmọ Èkìtì kété mọ́ pé mámọ̀ bẹ́kìtì rẹ́lẹ́ o. Mámọ̀ bẹ́kìtì rẹ́lẹ́ o. Nítorí iyán má bẹ́kìtì rẹ́lẹ́ o. Ọmọ wa o. Ọmọ ẹkùn mámọ̀ bẹ́kìtì.